lórúkọ tèmi gbajúgbajà òṣèré Nollywood orí ètò Bisi Ologe la wà. Ẹ wo tẹ́ bá fẹ́ mọ̀ pa gbogbo ẹ̀ṣọ́ ara fàájì tó yọrantí ní òde pápájọ nílẹ̀ adúláwọ̀ lórí ètò Bisi Ologe ẹ má yí yẹ̀ wò Yẹmí Ṣọ̀dádé ló sọ bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.